so ibi tó ti wáyé nìyẹn. Ẹgbẹ́ onífújì tí a ń pè ní Egbé FUMAN ní àkókò yìí níbo lẹ́yìn fi síbẹ̀? Mo fi taratara bá wọn ṣe Fuji Musician Association because kò sí bá a ṣe fẹ́ ṣe kọ́kọ́ nínú mi máa ń dùn sí ẹ wo gbogbo bí ṣe wà l'Amẹ́ríkà yẹn kí tó dé wọn náà fẹ́ ṣe FUMAN Day èmi àti gómìnà wọn máa ń sọ̀rọ̀ 24/7 mo lè gbọ́ ìgbà míì máa kọ̀ wà lórí platform wọn wọn máa ṣe meeting wọn mi ní sọ̀rọ̀ tó bá parí meeting yẹn máa pè gómìnà wọn ilé ìkùsì bí yòó ilé ìkùsì bí yòó ẹ kọ́kọ́ lọ bá Alhaji Wasiu Ayinde ẹ kára ẹ yan àwọn kan ẹ pe president FUMAN ẹ yan àwọn kan tó jẹ́ gbòógì nínú ilé iṣẹ́ yẹn ẹ lọ bá Alhaji Wasiu Ayinde ilé ẹ jókòó ẹ lè fẹ́ bá wọn ṣe meeting Alhaji báwo la fẹ́ ṣe kínní Alhaji ló bá sọ fún mi pé ẹ pe lágbájá báyìí ẹ pe tàbàdò báyìí báyìí lẹ ṣe máa ṣe báyìí lẹ máa ṣe ṣe ní gbogbo fídíì tẹ ṣe ṣe ẹkọ yín ṣe ni o òde láàrí bí sáré forún o èèyàn sá fún jíjẹ o ẹ sì máa lọ bá a kò sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe. Ṣé a lè sọ pé láìsí Alhaji Wasiu Ayinde kò sí Ẹgbẹ́ FUMAN? yẹ kò sí FUMAN. Kí nìdí? ẹ ṣe bàtà Alhaji Barrister dá FUMAN lẹ Alhaji Wasiu Ayinde ló gba sátífíkẹtì ọ̀hún lọ rẹ́gísítà ẹ tí sátífíkẹtì bá dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ ló lẹ́gbẹ́ o sátífíkẹtì Fuji Musician Association ọwọ́ Alhaji Wasiu Ayinde ló wà which nobody can claim it èmi ni first elected governor ìjọba ìṣe lẹ. owó tún rédíò owó ti àti pé owó tún ti fẹ́ ẹ̀fẹ̀ lẹ́sàmẹ́ náà sùn ẹ̀ka jà ẹ̀ lọ owó tún ẹ̀fẹ̀.